Al Iyamoye TV Radio, Voice of the Voiceless. بعزي توعد وملكي تهمد يا مالك الله يا راهب البرايا يا واهب العطايا والفضل والمزايا يا مالك الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تزل كل كرب تجبس ربك على تعبد إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما ولا تقل لهما حف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صلاة وسلاما على رسول الله الذي أرسل الله رحمة للعالمين. رضوان الله عليه وعلى أزواجه وأصحابه وعلى أنصاره ورضوان الله علينا وعلى عباد الله الصالحين. إنجي كما كرا وكاب صريتو نيرو ore eto wa eto albarika eto dunu eto rire ti gbogbo aye ma si asadatu alkamaliyatu eita npe ni orire to pe akaba sori eto ni role yi pelu ogo ati ase olohun atu gbadun wa doba ni role toni gege bi emi se ma nso fun wa wi pe eto yi o gbinaya lori ikani al iyamoye tv and radio eiti gbogbo aye ti won ti mo pe ikani olorire ikani albarika ni inshallah ati ti de sori eto ni role ni yen e tu gbadun wa doba inshallah o ma sure ni ti ala mo si ala emi ama se la dua wi pe oju ti e fin wo wa oju na oni fo eti te fin gbo wa ko ni pada di te ma na wole lori bi hakila hawla wala quwwata illa billahi aliyil azim. Eto yẹn náà ni ó tún ti gbìnàyà asaadatu alkamaliyatu ní ìkànnì Al-Iyamoye TV and Radio. Èyí tí bàbá wa àgbà ọlálùbáríkà olóríire ni tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ iléeṣẹ́ yìí ó ti gbìnàyà iléeṣẹ́ tí gbogbo ayé ń gbọ́ tí gbogbo ayé ń wò ní Al-Iyamoye TV and Radio. Abẹ́lọ́run fún bàbá wa tí wọ́n ní iléeṣẹ́ yìí ọlọ́run gbogbo tí ń jẹ́ ogun ìfàsẹ́yìn ogun aluba olomaji ode baba ba wa ilale amami insha Allah abele on fun emi gigun alafin ara olomasha ba wa se fun wa baba wo la wi baba wa fadilatu sheikh doctor engineer abdul wasi muhammad tawhid muhammad mustafa al iyamoye al egbawi allah ndowi ori yomi wa emi atun ma pe won ni atun ori omo ti osun won se olon je ari baba ipe o بحق لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا بابر لا ورم يوتي رو واني وما كيفا وما كيدا كما لركوتي ركوتي ميوتي يا توستاذ الإمام مسعود عبد الجاني محمد التوحيد الله لك أنت بقوائي مسي أولوري يري شاري يمي أما سبقي تسي أولوكي لميو ọmọ olùkọjì ọmọ nìkan gan agbọn gbẹ ọmọ olódòkó má gbẹ àwa lọmọ àpàrọ kò ṣọlá ṣẹrí ẹ tún gbádùn wa dọba nírọlẹ ìṣáàlá. bàbá nígbàjọ owó ní nǹkan kan tó ṣòro lọ. gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ètò wa asaradatu alkamali yàtọ̀ oríire tó pé abala mẹ́ta náà ló pín sí. abala àkọ́kọ́ òun náà ni a ti ka àyọkà nínú alukur'ani fún wa. abala ẹlẹ́ẹ̀kejì òun náà ni a ti máa sọ wáàsí ọ̀rọ̀ lọ. ṣẹ̀dẹ̀ mọ̀ yí pé wáàsí wa máa ń ta sánsán ní orí ìkànnì yìí. ó sọ wá pé àwọn jàǹkànjàǹkàn láǹfààní òun láà máa gbé wá. àwọn tọ́lọ́ ọlọ́run yé tí àdísù ànábàwí tó yé
awon ti awon oye awon agbafa ti won soro nipa kanyanana ka salaye ti won ti ti won ti ti won ti kun kanke fun alaye ninu awon oro awon na la ma gbe wa sori eto yi inshallah mo tun gbe ojogbon kan wa sori eto ni ro leyin e tun gbadun won doba inshallah se ra bara to gbeyin lori eto yi o na ni abala ti mo pe ni nje ti gbo nje ni ma so nle pe kini inshallah a tun ja yin sin ro leyin inshallah se ri eto yi e ba wa share e ba wa comment sabe comment section mo ti ra awon ti won ti comment lori sirisi aran ni yahya thanks so much olorun ko ba wa duro ti yin olorun ni para leyin atawon bebe ti won ti comment eh inshallah bi yan ba comment well done from isayin ah allahu akbar aran ni lati isayin olorun ni jo buru fun yin warafanahu makana aliya buku ba ni won ma nawo si wa lori eto yi ti won ma comment be pelu ogun owo te fi ra data apo yin o ni gbe bi hakila hawla wala quwwata illa billah gbogbo en ba wa ti seru ita won na se yi baba wa ni yamo ya ti gbogbo ti won pe ni awon afa agbaye won sadua fo ni ton nitori pe en gbe es islam laruge ni eyin na o ni wale o wala la hawla wala quwwata illa billahi aliyil azim eje ka koko lo tori pe ka le tete lo ka le tete de a koko lo si abala la koko ti se ayoke ayoka ninu alquran a se mo pe mo de ma nso fun wa mama ni ka se onigbo wa balayi ta ba se onigbo wa balayi alquran la se onigbo we o ta ba se onigbo wa alquran la fi ponle iyan ni pe gbogbo nta ba fi sun boya won oku wa ti won ti lo la nabi sadua fun ni e ri pe laada yan yo ma ba won e o gbogbo bi ti won ti ma wo alagbaye e o bi ti gbogbo ti bi o ti ma gbo wa alagbaye ta ba se onigbo wa bo je pe oja kan na lo wo pe e je ki n fi se sponsorship e ki oja mi le ma gberu inshallah yo ma gberu ni tori pe alquran la yamassuhu illa limutahharun ki ko se n to le fowo kan fe n to ba mo bi yan ba si ti gbe alquran to ti ponle o na yo de ni mimo ni waju olorun ni abe olorun olorun dakun jo gbogbo awon ta jo n gbo wa ta jo n wo wa ori buruko ni je ti wa bi hakila hawla wala quwwata illa billah eje atete lo si bi abala akoko tin se ayoka ninu alquran bismillah أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقتربت الساعة وانشق القمر وإن يروا رسوله الكريم ونحن على ذلك من الشاهدين ابلا koko na ti gbo yen iyan ma so pe baba ti lo sabala koko ta ba ti pada de ati ki gbogbo yin tewo o tori pe alquran la ka muslima yi pe alquran shifaa'un wa rahma fu gbogbo ni to ba gba po I ma je ike ati imona ati gbogbo nti ma ko nti nbe lara ti o da ti ma ko danu ni e wa di ajo tewo كجمان يا وقين اللهم ارحمنا بالقرآن واجعله لنا إماما ونورا وهدى ورحمة اللهم ذكرنا منه ما نسينا وعلمنا منه ما جهلنا وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار واجعله لنا حجة يا رب العالمين أجاج شعابي لفقه آمين اللهم قبع ذلك القوة بحق لا حول ولا قوة illa billahi al-aliyyil azim
eri nipa keke alquran ninu ikani ti awa yi al iyamoye tv and radio eri awon gbankogbi eto kan bo lona allahu akbar gbankogbi eto to ma je ifigagbaga pelu alquran pelu awon mo wa ti olorun ti fi alquran ro lorun eri o nbo losu to nbo allahu akbar o ma gbina ya gan ni o eri gbogbo eni ti ohun na ba ni fe si nitori pe eni to ba se po kini po keyi po keta ebun la repete nbe fun eri won ni ka ma se witi witi wa si al iyamoye ni bi bayi ka ma wa gba form wa lati le kopa ni bi ayo ni bi ifigagba ka ni bi alquran gbogbo awon to ya ba ni fe si ka wa na kan si wa ni le se wa bi bayi o nbo lona dede o nbo na gan ni o olodun je ki gbogbo e kolon ba wa se ni rorun ولا حول ولا حول ولا قوه الا بالله العلي العظيم كي اولون جي كي اري يي بي ابراهيم اونيغبيدي اولا الياموي الله اكبر وان السلام عليكم يا شيخ ورحمه الله وعليكم السلام ورحمه الله وبركاته اولو ني جو باجي ان شاء الله شيري كاليتي لوكاليتي تي دي ما في اوجو عليجو باتاكي تي مو غبي وا نيرو لي ما في اوجو وان هان سي غبو اغباي awon fara won na ni won daruko won eri pelu pe ma fi won han mo ki gbogbo awon omo wa ni gbogbo agbaye fun eto albarika children's day ti won se ni eni gbogbo omo patapata lagbaye mo ki yin o olodun je gbogbo yin olodun je sorire atamo ti wa atamo ti olodun je onjo sorire ma sodun yin kan to ku ti won o se laye o ola la haula wala quwwata illa billah gbogbo awon lowo boti ni wa ta jo wa nule na ni mo ki olodun ko se dada fun gbogbo wa insha allah alejo wa assalamu alaikum wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh e ka bo si ile ise wa ikanni al iyamoye tv and radio ibn ma fe ke daruko yin fun gbogbo awon tin gbo wa ti won si nwo wa nile e ri pe emi daruko temi won ni enu eni na le yan fi ko meje enu eni le yan fi pe temi dire e ri pe ba ma daruko emi o kira mi ma tu kira mi dele ba ye ki o ba yi mo pe omo tesile mi o but ama alejo wa eyin na le daruko yin fun gbogbo agba pe ba lori ki e le kira yin aye ke kira yin o wa o bismillah aba naam oruko temi ni ustaz abdul salam armiya abisodo bamidele allah je mudiru daru salam ni o kelan to ro ni abe okuta mudiru ni be je wa ni allah allahu akbar she ti din tan wi ke yan to le je mudiru markaz abi mahadu ise kekere ko abe olohun oba to tin ran yin lowo to nkun yin lowo olohun ni pada leyin amen markaz na olohun je bu baje allah mo ri pe awon mo wa na ti won wa nle ke awon na wa ni ile agbara lowo lowo bayi aba won ko ni awon ma ta won wo yi ni ben ke da lika allah akbar allah njo shori re amen inshallah e ti a ma fi tarawa ji ta ma fi bara wa soro ni ro le yi o na ni pataki shi se ta da fa wo bi wa allah tori pe awon omode won sayeye ayajo awon ogowere awon omode won sayeye won leni sugbon ta ba wa so yi pe an sayeye ogowere bawo la awon mo yin se fe doke elomi tin wo pe iwe nikan lo le gbe undoke elomi tin wo pe ogbon ori ohun lo le gbe undoke sugbon o ti gbagbe aspect ti awon obi o ti gbagbe wahala ti won se lori won o da ara awon mo ton so yi pe ti awon ba fe gba milk to omo to ti fa awon gba to wa gegere awon lo ra milk fun awon gba awon kan yi e je ka wa na ti ta awon mo ogowere ti won se odun leni ta fi ta won ji pe eyan ma nse daada so bi eni ni ati yawo ati baba o si to se tadanu ninu won baba eba wa gbogbo omo soro se wa ri awa ta si lobi laye omo na si ni wa o sura awa ta joko omo na ni wa lodo ba ti lobi laye eba wa soro bismillah a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim alhamdulillahi alladhi hada man ahabba'u ila siratin mustaqim inshallah wassalatu wassalamu ala sayyidina muhammad sallallahu alayhi wasallam sahibul ulki azim wa ala alihi wa ashabihi al-kiram allah wa ba'd ayyuhal mustami'un al-kiram
والمستمعات الكريمات السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أدعو كفهم ولم الحمد لله ولم أباتي أسواني مسلمي توجي كياما بينينو أسن إسلام أسن ألافيا أسن توجاز بيالون صفن ويبي ounani ouma tewa gba nijo bi ndi an kiyama Allahu akbar iwa wa ninu esin islam yi ke sagbara emi ati wo olohun fun ara e lo ma n fi yan mana lo sinu esin islam o ba to fi wa mana awa be lohun pe la tu siki kulubana ba'da isadita le igba to lohun ti fi wa mana olohun ma si wa lona amen ari iwa igba na atoro ike olohun ati gere fun ojise la nabi wa muhammad sallallahu alaihi wasallam ah eniti olohun ni ko wa salaye esin islam fun wa ona ni ojise la nabi wa muhammad sallam allah musa baba ke nabi ati gbo awon afawa lati kidile nam ni soki nkan ti a fe gbe yawo ona ni adbirul walidain isida da si iya ni ati baba ni ka sida da si iya ni ati baba ni babun min abwabil janna ojo na kan ni ti yo mu wa wonu al janna babun من ابواب الجنه كذلك الله اكبر انا كاني تيو موادين وادي الجنه ان سين تايم نا اوت واجا باب من ابواب النار او تو جا اوجو نا كانا با كانا تو لي مو يان و ان اولم والياس بالله كل ما سوى لنا نعم على كوكم به نينو ان تولون فرا ري تو فكي اوا اومو نيا كاسي oun na ni pe olohun fe ka toju un bi wa o si fe ka se daada si won o fe ka toju won wallahi olohun fe ka toju won ko fe ka toju won ka si daada si won to ni tori pe agbara olohun ka oun lo da baba la wa nabi adam alayhi salatu wa salam o da alai ni baba allahu akbar be na ni o si ni ki anabi wa isa alayhi salatu wa salam ko wa ye lai ni baba oun ni ya sugbon won wa ni gbogbo awon ma romodo ma nabi adam won ma mu won wa lati bi ato eyi to ja si pe awon baba wa ti ya wa nigbati olohun ba kadara pe ki won jo sunro omo nam awon ta wa n pe lohun bi na awon tolohun fi se sababi wiwaye wa awon tolohun fi wa se sababi wiwaye wa yi olohun mo fe ka se daada fun won o olohun pataki obi pupo gan ninu alqur'ani o lọpọlọpọ ọgbà tọlọrun bá ti ń sọrọ ara rẹ báyìí ọrọ àwọn òbí ni ó mọ fi tẹlé nínú súra èyí táwọn àwọn afọ àwọn àwọn òṣìṣẹ́ tí wọ́n fi wọlé nínú alukur'an ọlọ́run jẹ́kọ́ yẹ wà bẹ̀ pé wà kọ́dọ̀ ọ̀rọ̀ bukẹ́ alẹ́ ta'abudu illa iya ọlọ́run wà ní wábìlì wàlídé ni ihsanan imma yablughanna indaka alkibara a'aduhuma aw kilahuma fala taqul lahuma uffin ولا تنهرهما وقل لهما قولا كريما نعم الله قضى ربك ان لا تعبدوا الا هي امي الله تي باري اورو مي لوري يي بي اغودو سين كان مي الله نان كي ما سي سبو او لين غتا با وان سي لوم غيغي با لون سي باسي فون يي وبل والدين احسانا الله نون بي ادو وين او اسي دادا سي وان ese daada si wa imma yablughanna indaka alkibara koda bi won ba ti dagba abi won o ti dagba na ni ani lati se daada sawon bi wa yajibu ala kulli insanin an yuhibba walidayhi mahabatan sadiqa o di dada fun gugu oma ko ni fe ohun bi re ni fe ti tododo nitori pe fa inna huma sababun fi wujudihi awon olohun fi se sababi wiwaye ni kokan wa awon jeji ta n soro yi baba wa ati ya wa wa qad ta'aba fi tarbiyati ta'aban kabira allahu akbar won se wahala pupo lori iwaye wa lori iloyun wa iya se wahala pupo ta ba ni ka tun bo sinu ati ma soro yin kini oju ya ri kini oju baba ri ko mo to domo awon na ti mo pe nkan ti opo ni nam sugbon lohun fun ara e o fe ki a se gini ka toju awon obi wa ka se daada si won pelu gbogbo n tolohun ba fun wa nitori pe awon na ti se daada siwaju won ti toju wa won fun wa lowo
won fu wa lo nje won ko wa leko ta fi wa da otun mo yato sosi nitori e ninu to pataki to lo laju lo ohun na ni keyan se kini keyan toju ohun bi re aka hadis ka fu wa laarin ni hadisi hadisi ti afawa ibn mas'ud to gba wa ni latoro anabi wa muhammad sallallahu alaihi wasallam afawa ibn mas'ud oni qala sa'altu rasulallahi sallallahu alaihi wasallam afan mo lo be lo wa nabi wa muhammad sallallahu alaihi wasallam bi pe ya rasulallah iwa ojise olohun o mo de mo fe bere oro kan ni ayu amalin afdal e woni se to lo laju lo lodo olohun to ja si pe olohun pataki re pupo qala ola nabi wa so fun wi pe akoko ise to lo laju lo ona as-salatu ala miqatiha ke ya ke won lasiko re lasiko to lo ni ka ke won akoko ni e ninu ise to lo laju lo o wa ni elekeji ninu ise to tun lo laju lo ohun na ni dumma birru liwalidaini ka se daada si ya eni ati baba eni ninu nti olohun fun ara e pataki ni ninu to lo laju lo lodo olohun oba ni ise daada si ya eni ati baba eni o pataki pupo gbogbo omo logbodo ma se daada si ya re ati baba re ni to je leketa ta na bi tun ka ninu hadisi yi o na ni al jihad fi sabilillah ki yan biyanju sojo ona tolohun o wa ninu wi pe in to lo laju lo lodo olohun baba ke to tesiwaju ayakum allah eni inu te fi wole mashallah pe omo gbodo ni fe awon obi e be ni sugbon ari awon akiesi kan lara awon omo kan allah awon mo yi iya o ma je awon obi won iya o ma je baba yi o ma je ya awon eyan si ri pe won nkan be lowo won allah akbar won awon na ri jaje won wa lo nbere lowo won pe kilode te fi toju awon iya yin kilode te toju baba yin nton so ni pe awon na o toju awon ngba ta won wa nkekere allah akbar to kati e wa so po mo ri pe obi o lakaka to bo se fe to lo nde ti wa gbo nga nje o ye ko tari awon obi yen allah akbar nti mi wo ni pe won ni pe eni tori oku ka nile naam o gba nipa allah akbar ikadi melo ikadi meji ikadi meji ni yen to ba no bi o se daada lori e se bi gba to gbon be ni lo sese mo yi pe won se ngba to ti gbon so mo ye tan ti se allah akbar ngba de wa ni ka agbodo ni fe won ni iye ti ru eleyi ba sele naam nje ale ta obinu allah so pe o toju mi kemi emi na o ni toju won allah akbar naam olohun o fe ki o ki omo ko ta obi re nu ida obi ri e to se lori omo ni abi ko ri e to se lori omo ni ejo dida ejo obi lati dajo fun obi ko si lodo omo olohun fi sodo omo olohun ba o fi sodo omo olohun o fi sodo omo wallahi odo olohun fun ara e ni dajo yen wa allahu akbar koda ba won to bi wa ba je elebo pe won o ba won o si lohun o si islam olohun ni wasahibu ma fi dunya ma'rufa allahu akbar ma tori wi pe won o se nkan won o se espo ki won yen ko ba wa fe to won dun won ko ma toju won allahu akbar olohun ba won ni fe si allahu akbar olohun ba won ni fe si agbodo toju onbi wa papa julo wo omo tolohun wa te to wa ti gbe ega tolohun ti ni ko so rire laye mo wo ko onbi o toju re wo se daada te to ko ma se ni se daada ti e to ye ko ma se ko fi dajo won le sodo olohun allahu akbar in to ba ye ko se fun aloju se olohun ni toju won wa fi dilahu ma jana azullimina ra'ana gbogbo nta ba fun o ninu mima aba fun o ninu yi aba fun o ninu po aba fun o ninu owo re gbogbo en le fa won bi re ibi te de yen naam wa khfidillahu ma jana adulli min ar-ra'ama naam olohun ni bo ti le nkan mo ga to wallahi ko re iya pa re sile be ni gbogbo tori o je o gbodo soro e kale iba ja fa o gbodo soro e kale fo won bi re fa won bi re ni omo kan naam to so fa won bi re pe mo emi te la fe wa kimi to e ma je kin mo ehn because e gbodo gba fo e gbodo fill form ah ah tori pe won ni je ke wole ni enu gate o allah akbar nge omo le wa ru irupo be si ya re abi baba re allah akbar ori pe ti ya ba fe wa abi ko je ko mo ko se mo wa feel form o pe ko ni o da to ko ti e da rara rara ni ko da rara rara ni obi gboro mo ri omo e lasiko to ba fe ri
lásìkò tó bá fẹ́ rí lọ́gbọ́dọ̀ mọ rí ọmọ ẹ̀ kọ́ dẹ̀ mọ rí ìdùnnú yẹn lára ẹ̀ gbogbo ìgbà tó bá ti ń rí ìdùnnú lára ọmọ rẹ̀ yẹn yóò mọ jẹ́dùnnú fọmọ náà fúnra rẹ̀ yóò mọ jẹ́dùnnú fọmọ náà ẹni tí ó bá ti ń rí rídọ̀ láì fi rídọ̀ lẹ̀ wàlídẹ̀ yìí wọ́n sóòtò láì fi sóòtò lẹ̀ wàlídẹ̀ yìí àwọn òun bí ẹni ìyá àti bàbá ẹni lópin ìgbà tí wọ́n bá ti ń yọnu sí ìyàn ọlọ́run fúnra rẹ̀ ló sì máa yọnu táwọn òbí ẹni bá ń bínú ọlọ́run fúnra rẹ̀ ló sì máa bínú ọlọ́run máa bínú ni ọlọ́run máa bínú ni so nítorí ẹ̀ a ní láti tọ́jú àwọn òbí wa gbogbo tọ́lọ́run bá fún wa nínú ipò ká rẹ gbogbo ẹ̀ nílẹ̀ fáwọn òbí ká tọ́jú wọn bó ṣe yẹ ká tọ́jú wọn ká tọ́jú wọn nítọ́jú towó ká tọ́jú wọn nítọ́jú tara ká tọ́jú wọn ní gbogbo ìgbà tí wọ́n fẹ́ mọ rí wa láti mọ bá wa sọ̀rọ̀ ká tọ́jú wọn bẹ́ẹ̀ tó ní pé nínú tí ìsìláàmù tó ní ká wá ṣe láyé nìyẹn ìtọ́jú òbí wa ó ṣe pàtàkì púpọ̀ nítorí pé ara àlìjẹ́nà látara wọn ara àlìjẹ́nà látara wọn bàbá òbí kan bóyá òbí yẹn le tó n bá fẹ́ bọ́mọ sọ̀rọ̀ ohun líle ló máa fi ń bá ọmọ sọ̀rọ̀ ṣùgbọ́n ọmọ náà wá wò pé ẹ ṣe máa bóhun ẹ ṣe máa òun náà wá ń sọ̀rọ̀ líle padà sí òbí rẹ̀ ǹjẹ́ irú eléyìí ó ní ààyè kan nínú islam kọ́mọ máa sọ pé mọ́yìn mi máa wojú yín o dáàbì mi máa bójú yín jẹ́ o nínú tọ́lọ́run kìlọ̀ fún wa nínú àyà tá n kà lọ nìyẹn kò látàkùn láùmà òfin látàkùn láùmà òfin gbogbo àwọn ọ̀rọ̀ tí o bá ti dá a gbọ́dọ̀ mọ sọ́sà wọn bí wa mọ́mí mi máa bójú yín jẹ́ nínú ọ̀rọ̀ tí o dá ni mọ́mí mi dádì mi allahu akbar àbí ọmọ tí ó rí tí wọ́n ń bá yẹ pò bóyá ń bá yẹ jà tí bí abẹ́yẹ àràdúgbò wọn bẹ́ẹ̀ bóyá gbogbo èèyàn ti mọ̀ pé ìyá yẹn ń burú òun náà sì mọ̀ pé ìyá òun ń burú ó wá ń bọ̀ lọ́ọ̀kan ó rí pé wọ́n ti ń bá màmá jà ó wá tún sọ fáwọn tó ń bá màmá jà pé ẹ bá mi na mọ́mí mi dáadáa mo yìí gbọ́ràn ọmọkọ́mọ nìyẹn ọmọ náà nìyẹn ọmọkọ́mọ nìyẹn ọmọkọ́mọ nìyẹn lábẹ́ bó tilẹ̀ wò kó rí gbogbo wa tí ò bá dá tó bá wà lára òun bí rẹ wà á mọ bẹ lọ́wọ́ bá fún wọn wà á dẹ̀ mọ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n kò ní láwùmọ̀ káwọ́ lẹ́nu kẹrì yìí mà. ìyẹn ni pé èèyàn gbọ́dọ̀ dáàbò bá àwọn òbí ẹ̀ èèyàn gbọ́dọ̀ dáàbò bá àwọn òbí ẹ̀ ní gbogbo ọ̀nà gbogbo ibi tẹ́ bá kù sí yẹn wà á mọ wá ṣàdúrà fún wọn lórí ẹ̀ wà á sì mọ bá wọn sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ẹ̀ títí tọ́lọ́run bá fúnra rẹ̀ ó fi tún wọn ṣe tọ́lọ́run fi tún wọn ṣe torí ó pàtàkì púpọ̀ kódà a rí nínú àwọn sahaba nabi ridwanullahi alayhi tó já sí pé ẹni yìí ó mọ̀ pé ìyá òun ò nífẹ̀ẹ́ ànábì ó mọ̀ ó lọ bá ànábì pé ìyá mi ò nífẹ̀ẹ́ rẹ̀ ànábì kí ni kí n ṣe fún un ṣé kí n mọ̀ fún lóhun jẹ́ mọ́ ni àbí kí n ṣe nǹkan tí ò dáa fún un ànábì ìyá rẹ̀ mọ̀ nìyẹn ọ̀ gbọ́dọ̀ kọsẹ̀ lọ́dọ̀ ìyá rẹ̀ àfi kó ṣe dáadáa fún un ṣe dáadáa fún un ni ní tá ànábì kọ́ tó kọ́ sàábà yẹn nìyẹn sọ àábà yẹn padà wá tọrọ dà nẹ́bí kódà ìwé ànábì bá mi ṣàdúrà kí ìyá mi tiẹ̀ mọ wá nífẹ̀ẹ́ rẹ̀ ànábì padà wá ṣàdúrà ìyá sọ àábà yẹn padà wá nífẹ̀ẹ́ ànábì wa muhammed sallallahu alayhi wa sallam so nítorí ẹ̀. so n tẹ́yìn fàyọ ni pé tí òbí ò bá ṣe tó tẹ̀yìn lọ́rùn bẹ́ẹ̀ ni a mọ ṣàdúrà fún wọn ni bẹ́ẹ̀ ni a dẹ̀ mọ bá wọn sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ a mọ bá wọn sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní àgbọ̀dọ̀ kọsẹ̀ lára òun bí wa. kì í ṣe pé ẹtún ti gbé wa yín dé yín ẹtún gbé wa yín lẹsẹ ẹtún bẹ̀rẹ̀ ẹtún bẹ̀rẹ̀ wàhálà ayé ti bẹ̀rẹ̀ fìtínà àgbọ̀dọ̀ mọ sọ bẹ́ẹ̀ látàkùn ilá umar ufin ọlọ́run bá òun nífẹ̀ẹ́ sí ọlọ́run fẹ́ ká mọ sọ orú ẹ̀ sáwọn òbí wa kò sí dáadáa. òun náà ni ẹ ti ń gbọ́ tí bàbá wa ti ń yànnàná tí wọ́n ń ṣàlàyé látẹ̀ẹ̀k lára òbí tó bí tíyàn bá lọ kọsẹ̀ lára bàbá àbí ìyá rẹ̀ ó ṣeéṣe kó mọ̀wé àmọ́ kó má dépò ọlá o ó ṣeéṣe kó nílàkàyè àmọ́ kó má débi ògo ẹ̀ torí ìdí bẹ́ẹ̀ à ń fi léyìn náà tàwa jí ni gbogbo àwọn tá a jẹ́ ògo wẹ́rẹ́ gbogbo àwọn tá a jọ mọ lọ́dọ̀ àwọn òbí wa ká tọ́jú àwọn òbí wa ká ṣe dáadáa sí wọn torí pé wọ́n ní àlùjọ́nà wa ìyẹn ni pé kò ń ṣe àlùjọ́nà tọ̀run nìkan o àlùjọ́nà táyé gan fúnra ẹ̀ ń bẹ ní ọ̀dọ̀ àwọn òbí wa lódì wọn bàbá ṣe dáadáa sí wọn tó òun náà ni oríire ṣe máa bá àwa tá a jẹ ọmọ. bàbá mo fẹ́ tún béèrè ìbéèrè kan. ẹ yà á kọ mọ lọ. nísìn òbí tó wà láyé là ń sọ nípa wọn. masha allah. ipe ká ṣàdúà ká ṣe dáadáa sí wọn ká tọ́jú wọn táwọn òbí yẹn bá wá ti lọ ńkọ́ ṣé gbogbo dáadáa yẹn ti tán síbẹ̀ nìyẹn pé òbí ti lọ nísìn ká gbàgbé òbí yẹn pé òbí yẹn ti lọ àgbọdọ̀ rántí wọn mọ́ ǹjẹ́ ó tún ní nǹkan ojúṣe tá a tún lè ṣe nígbà tó bí wa tún táwọn bá sí láyé mọ́ tẹ́lẹ̀ bí ọmọ táwọn òbí wa ò bá sí láyé mọ́
oju si ta tun ma si lo o po lo repete tolorun so fe fun wa olorun ni wa qul rabbi irhamu uma kama rabbayani saghira awon bi e ma toro adua fun wa ida won be laye ni ati won ti si laye mo ti won ba te wa si laye mo gba yin wa di ka du awon to mo wa poju kama si sara ni tori won kama sadua ni tori won sadaqatu jariya olorun anabi sallallahu alaihi wasallam o bi kale pe ninu nkan ta le mo se ti o mo je lada fawon bi wa ni ninu ta le mo se ti o mo je lada fawon bi wa ni karan yan ni lekewu ni lada pe lada tin bari be olorun lo mu baba mi ati ya mi to ti lo to ti lo be ni eyan le se be a le se be karan yan ni aji a le se be karan yan ni school a le se be gbogbo tun je lada le gbe kan ga ale ranyan ni ko lo kose ale ranyan ko ko lo kose kan ma so where ki sayan ma wulo fun ki lada re ma lo ba won bi wa be na ni isadua fa won bi wa ka sadua fa won bi wa ninu tolorun fun ara e to ja si pe olorun pataki fun wa ni ti lada re o si ma lo ti o ni tan e je ba na bi se so fun wa sallallahu alaihi wasallam ti pe nigba ti eyan ba ti ku laye eh gbogbo ise re a pa gugu e ti illa min salas nkan beta ko ina ni oku lo ma ko fun ni oku ala kokon na ni sadaqatun jariya boya sara te ni yan se ko to ko laye fun ara re to hun ti ko gan fun ara re ti kokon se nam ta ba wa ri eyi to wa je elekeji nbe o na ni ilmun yuntafa'u bi imma to na mo fun ara re to ti koyan ko to di poku naam elekeji ni eyi to wa je elekeji ra wa lo be o na wa ni waladu salihu yadi ulau omo re tun sadua fawon bi re omo re tin sadua fawon bi re adua to ba nse fawon bi re abi sara to na ba nse loruko awon bi re yo mo lo ba awon bi re Allahu akbar ba ni se je ni adua ti omo ba nse yo ma lo ba awon bi re gege bi annabi wa muhammad se so sallallahu alaihi wasallam bi waladun salihun yad'u lahu awa na nko ta je omo abi won be laye ni eri awon ma nda wa kankan ni odo wa lohun bi pe olohun fun mi lomo laye omo ti o sanu mi fun mi lomo laye omo ti o sike mi tin ba nbe laye to ba tun dorun ko ma wulo fun mi lona mejeji o mo be Oluwa oba mo kepi e Oluwa ti ki son jowo wa sanu gbogbo wa eri kolon fun wa lomo eyi ti o je alanu wa eyi ti o ke wa nigba tan ba wa laye to ba tun di lorun ta ba tun si laye mo ko tun ma se ke wa ko ma sadua fun wa ko ma se sara fun wa abi olohun yi to daka wa na jenu omo niyan abi olohun gbogbo awon wa la njan yare allah olohun ba wa se won lomo re olohun ba wa se won lomo odunu awon ta si je omo lodun awon obi ti wa na olohun ma fa awon obi wa olohun ma fi won pa wa lekun olohun ma fi won ni wa lara olohun ma fa wa na pa won lekun olanu ati agbara olohun bi hakila haula wala quwwata illa billahi aliyil azim ewo na ni ati gbo yen lenu ustaz wa abdissalami arimiya ti won tin ba wa yanana e ti won salaye e nipa pataki daada ti agbodo ma se fun awon obi wa se mo so le kan mo ni ki se we ta kan kan la gbodo gbojule o omo mi a kawe awa gbojule we e ko wa ni se daada sawon obi mo eri obi o ma wa rare obi o ma ibi o ma jiya a si wa laye eri won awon loye won ni tomo yen to ba ti doke tele awon ti o pada jabo o ti ohun gangan fun ara ti fowo fa tori pe awon ti olorun fi se sababi to fi waye awon lo fi nrare yen e ri eyan gbodo fo bi e rare won ni to ba ti da fomo a gbodo ma mo lara awon obi re e ri awon gan lo gbodo kokon toju ara awon omo kan to se pe the first salary won ton ba ko gba obi won na lo ko fun won la won fi sanwo awon fi mo riri idamu iwu ti eni kan ro ninu idamu tawon obi nse lori wa eh njo ta n gbona
eri ijo ta ngbona ti gbogbo e ti gbogbo e nlu to nlu mora won se yen nikan ro de ta obi yen na ta won no gbadun Allahu akbar e bawo ni omo se ma ma share to bi ma gbadun wallahi eri be ni obi o le gbadun bi o le gbadun bawo ni pe gbadun awon bi amo ta ba wa ro wahala ta ba wo nawo ta wo gbogbo e papo o to keyan se ke won be ni o to keyan ke won ati pe ngba ta wo obi wa ni bedi akoko ta akoko sunle be ni obi wa ni moto akoko ta akoko gun mashallah abawon ko ni awon la koko ile awon obi wa la ko gbe awon la koko ka to kole ti wa ile won la koko gbe be ni ti ba ye pe ita ni won gbe wa si to tutu mu wa ti gugu en se wa bawa la se fe deyan bawa la ti fe deyan afi ka toju won o eyin ogun were te nse ajodun leni e mu meru ninu irin ajo yin bi pe agbodo se dada si awon obi ti won bi wa gugu omo to ba de ti ni laniyan olorun ma se ni rorun fun wallahi e ri olorun a je ko je rorun fun mo ba tin mu ni mo ro pe mo fe toju awon obi mi olorun a de ma baba wa kan wa ma se won ma se faari won ma fi siyanran won ni bi mo se wa yi mo toju iya mi to fi jo fi jade laye won ni awon doctors meji ni mo gba fun won ti won ba mi wo ya mi mama mami kin lo tu se yin mama ni ko si nkan kan to se mi e ri iya na wa jade laye ola baba ta nso yo lanu obaje lati gba na over 20 years now ola yen se o de nlo kini ori pe won oba na je ko oba na je won to je obi won abi olorun fun gbo awon omo ogo ere ta wa leni olorun ma sha je ka wa na odoke amen olorun ko sha nu wa amen abala to seku e ti o pari eto wa sa'adatu al kamaliyatu e je kin ti e kokko da mi muna kin kokko koja soke lohun na kan kokko ba wa ju ori si ama emi mo pe eyin o kin jo ama tan ba tin korin asa ma mi ama mi ori baye e je ka sare lo sibe yen ki won mu abala to gbeyin wa lori eto yi ama abala yen e gbo nje ti gbo ni abala yen mo n bo na a n bo ai ti de yọkọle ìṣòro ni kò gbowó ilé yàtọ̀ sí kíátẹ́ka tónílé sọ pé kò gbowó kíátẹ́ka tónílé sọ pé kò gbowó ẹni tí ó láyà ìṣòro ni kànà ẹ ó kú ẹni tí ó láyà ìṣòro ni kànà ẹ ó kú ẹni tí ó tọmọ ìṣòro ni kò jẹun ọmọ ẹni tí ó tọmọ ìṣòro ni kò jẹun ọmọ. Jẹun ọmọ òun náà gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ tọ́jú àwọn ọmọ ìwọ ọmọ náà tí wọ́n bá tọ́jú ìwọ náà gbọ́dọ̀ ṣe kí ni òun náà gbọ́dọ̀ tọ́jú àwọn òbí bí wọ́n bá ṣe dáadáa sí ẹ ahasin kama ahsanallahu ilayka ìwọ náà ṣe dáadáa bí wọ́n ti ṣe dáadáa sí wọ náà nígbà tí wọ́ náà ṣe kí ni nígbà tó wà ní kékeré ìyẹn máa jẹ́ ọ̀rọ̀ ọlọ́run fún gbogbo àwọn ọmọ ògóẹrẹ àwọn ọmọ lọ́dọ̀ àwọn òbí wa ẹ jẹ́ ṣe dáadáa sí wọn o ẹ má jẹ́ àgbépè lẹ́nu àwọn òbí wa o ẹlòmíà máa fi àmà fi èpè ṣeré àmà ní kí ló kí ló fẹ́ ṣe kò lè ṣe kankan lára wọn yéè èpè ẹni tí o tiẹ̀ ń ṣe òbí gan a máa jà á bè létí òbí ọlọ́njọ́ má jẹ́ àdí ẹni èpè lọ́dọ̀ àwọn òbí wa o ọlọ́lá hàwùlẹ́wàlẹ́ kó wọ́n tẹ́ ilẹ̀ abẹ́lẹ́ ìlà àlẹ́ ìlà àti. abala tó kù náà ni ǹjẹ́ ti gbọ́ pé kí ni ǹjẹ́ ti gbọ́ pé èní gangan òun ni ọjọ́ kẹjọ nínú oṣù zòlẹ̀ kọ́ọ̀dà ìyẹn ni oṣù ẹlẹ́ẹ̀kọkànlá nínú kàlẹ́ndà ìjíra wa èyí tí àwa mùsùlùmí máa ń kà oṣù ojú ọ̀run èyí ni ọjọ́ kẹjọ tí ń túmọ̀ sí pé à ń rìn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ síbi àti máa palẹ̀ mọ́ iṣẹ́ hajj ẹ rí àwọn ìlú kan ní nàìjíríà wa yìí mo sọ fún wa níjẹjọ mo ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní palẹ̀ mọ́ láti máa lọ sí hajj inú mi á dùn láti fi tó wa létí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn state ní nàìjíríà ni wọ́n ti bòdì sí ìlú mọ́kà gẹ́gẹ́ bí ìlú nasarawa àwọn ti wà lọ́hùn-ún wọ́n ti wà ní madina lọ́wọ́lọ́wọ́ báyìí plateau state àwọn náà ti gbéra àwọn náà ti wà lọ́hùn-ún kódà kwara state àwọn náà ti palẹ̀ mọ́ ní àná àwọn náà ti wọ́n ti ń lọ àti àwọn ìlú bẹ́ẹ̀ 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 pẹ̀lú ògùn ọlọ́run inú wa dùn
wipe ri lo si moka lodun yi o nya a si tin ri irodun nu pe awon eyan tin gunle si ilu madina se mo wipe haji meta ohun na lo wa e ri eyi ti awa ta wa lati ile nigeria man saba se ohun na ni tamatun ohun na ni ise ha ta ba ti se umura tan aboso umura le aise wa se haji e ri iyan na ni won ti lo nse lo lo bayi ti won ba ti se gbogbo ti won fa se tan ni madina won koja lo si ilu maka niyan ti won wa de maka won o se umura won ta wa fun won se gbogbo e won wa boso iramu won won bo kale lati ma reti ise haji bakana ogun state ti awa wa lowo lowo bayi iro nfin to wa leti pe pelu ogun olohun awon first batch eri won a ma gbera ni ojo kokandini ogbon iyan ni pe na ojo monday ohun na ni awon ti won je first batch o le se ko se ko je oru moju si ojo keji ohun na ni won a lo si ilu saudi arabia ni madina ibe ni won kokko gunle si abe olohun gbogbo awon to ti daju pe won lo lodun yi gbogbo ti ma ye nkan re olohun ma je o ye mo won lowo amen awon mi si si wa to ye pe won si lo lodun yi sugbon ko awon ti mo awon ti won se mba international lo awon ti won kan tenikan se kan ma ronu kan pe o je ka afa yi lo si afa wa ti mo gbe lo ni jejo mo shadua na fun won pe olohun a je o kan won baba wa ti agbe wa sori eto niyan le yin na olohun a je o kan yin na o amen amen olohun a je o kemi na o mi ateyin na olohun a je ronu kemi na o ati gbogbo awon ti won wa nu ile olohun a je ronu orire kan wa amen olohun ran ati agbara olohun olohun jo ma se orire olohun ma se le wo wa ka lo ka wa na de ka wa da laji ka da laja olohun jo ma sa se lorire fun wa oba to se ni rorun fun baba wa ali iyamoye ti won lo ti won bo ti na baba fe gbọ passport mi nsin ko to fe da America ready London mo ready gbogbo e ko si tin di won lowo mu mo Allahu Akbar Olorun to se ni rorun fa won Olorun ko se ni rorun fa wa na amen la ilaha illa Allah ka lo ka bo ka de wa sori re ka lo ka bo ka tun ma wa gbe nkan re ka tun ma wa gbe se Olorun je ma sa ba wa se be amen Allahumma anta bi wa ijna alimun Allahumma amen wa ala qada'iha qadirun amen wa bil hijabati jadirun famnun alaina bi qada'iha ya rabbal alamin amen je mo gbo te se amin ile amen la hawla wala quwwata illa billahi al aliy al azim yo ti je le niniyan lori eto wa as-sa'adatu al kamaliyatu gbogbo en ti e ba wa nshia eto yi gbogbo yin na la ndupe lowo re olohun ko ba wa share orire sinu gbesi aye ti yin gbogbo en te comment gbogbo en na la nri olohun ko ba wa share dada fun yin e tun mo ba ba wa share awon ti won ori wo lasiko ta nse yi ka won na tun ri wo ke en ba wa share ka kiri gbogbo agba nla aye ko lo ka kiri ka won yin bo wo ki yo ba wo ka wo sa wo ki gbogbo erin tin wa ni china ka won na wo ko le ba ma je anfani fun wa pelu ogun olohun ati wa titi ni olohun ni sele ni asemo fun wa awa ta gbo nile na olohun ni sele ni lagbo mo fa wa na pelu ogun olohun a tu pada nijo mejo emi o fin le sori are o pelu ogun olohun mi o ni pada bayin lori are amen baba a pe yin ayakun lo e si je wa e wa e si sojuse yin gege bi alejo lori eto gbogbo ọjọ tẹyin náà bá ti ń pe ọlọrun ọlọrun má ṣe máa da yín lóhun amen gbogbo tẹ bá ń fẹ lọdọ ọba tó ní ọlọrun jọ má ṣe máa bá wọn ṣe fún yín la haula wala quwwata illa billah ó dá mi lójú pé bàbá tún pè ń yọ mi ẹ tún jẹun ẹ tún dọlọrun lóhun insha allah ọlọrun jẹ àríyí pé ọlọrun ní jọba jẹ ọlọrun àti agbára ọlọrun bí ó ti jẹ lórí ètò ní ìrọ̀lẹ́ yín nìyẹn ètò wa sàádàtú alkamaliyatu tí gbogbo ayé mọ̀ sí oríire tó pé mo bẹ́ẹ̀ lọ́run fún gbogbo wa ọlọ́run jẹ́ kí gbogbo ọjọ́ soríire o máa ma dágbére fún wa ní ìrọ̀lẹ́ yìí a tún máa pàdé ní ọjọ́ mẹ́jọ wàyí lálẹ́ kọ́ í máa sàlẹ̀. Èrò rẹ̀ ni yóò ṣẹlẹ̀, ọba bóyá kọ́, ṣé mi ti lé nìyàn tí mo lọ́lọ́lá, ìwọ ni mo ní àlá. Òde wa dúró òbòjú mi jẹ́ àfọ̀pẹ́fọ̀pẹ́ fọlọ́run ìyanu èmi ò ní yẹ kó ṣe ó ṣe.